ó bẹ̀rẹ̀ ẹ̀sìn ọ̀wọ̀ yìí nípa kíkọ orin nínú ìwé orin mímọ́ 266. nígbà tí ọjọ́ Pentecost ti dé gbogbo wọn fi ọkàn wà ní ibìkan ẹ̀là bí iná sì yọ sí wọn ó sì pín ara rẹ̀ sí orí olúkúlùkù gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́ ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria àti dé òpin ilẹ̀ ayé ẹ̀yin ará mi olùfẹ́ ọ̀wọ́n àwa péjọ níwájú Ọlọ́run Olódùmarè àti níwájú gbogbo ẹgbẹ́ ogun ọ̀run láti jọ́sìn àti láti fi ọpẹ́ wa fún nípasẹ̀ Jésù Kristi Olúwa wa àwa láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa láti gbàdúrà fún ara wa àti fún àwọn ẹlòmíràn pẹ̀lú kí a lè mọ títóbi ìfẹ́ Ọlọ́run sí wa láti lè fi èso oore ọ̀fẹ́ hàn nígbé ayé wa àwa láì tọrọ fún gbogbo ènìyàn òun wọn ni tí wọn kò lè ṣe aláìní fún àǹfààní ara àti ọkàn wọn ǹjẹ́ nítorí náà ẹ jẹ́ kí a kúnlẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ kí a rántí pé Ọlọ́run alààyè ó ń bẹ láàrin wa nísìnyí ẹ jẹ́ kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run Olódùmarè kí a sì máa wí pé Ọlọ́run bàbá wa àwa ti dẹ́ṣẹ̀ sí ọ nínú èrò nínú ọ̀rọ̀ àti ní ìṣe wa a kò gbogbo ọkàn wa fẹ́ ọ bẹ́ẹ̀ ni a kò fẹ́ràn aládùúgbò wa gẹ́gẹ́ bí ara wa ṣàánú fún wa ṣàánú bàbá láàánú jùlọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti kọjá jì wá kí o sì fún wa ní agbára láti borí gbogbo àyídédé wa gbogbo nípasẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. Kí Ọlọ́run Olódùmarè ọba tí máa ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó bá ronú pìwàdà ní tòótọ́ kí ó dáríjì yín. Àmín.
kí ó fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ láti lè ṣe àtúwò ìwà ayé yín, kó fi yín lọ́kàn balẹ̀, kó sì mú yín dé inú iyè àìnípẹ̀kun. àdúrà Olúwa bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà á sínú ìdẹwò, ṣùgbọ́n gbà á lọ́wọ́ bìlísì. Torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ láéláé. Olúwa jàre là wá ní òun, ẹnu wa yóò sì máa fi ìyìn rẹ hàn. Ọlọ́run ṣíṣẹ̀ kí o gbà wá là. Olúwa yára kí o ràn wá lọ́wọ́. Ẹ̀yin Olúwa. Olúwa ni kí a fi. Psalm fún ọ̀sẹ̀ yìí, Psalm 130, Psalm 130, Psalm 130. A ó kà á ní àkàgbà, a ó sì jùmọ̀ ka ẹsẹ̀ tí ó kẹ́yìn. Láti inú bú wá ni èmi ké pe Olúwa. Olúwa gbóhùn mi, jẹ́ kí etí rẹ tó tẹ́ sílẹ̀ fún ìrìn àjẹ́ mi. Olúwa, ìbá ṣe pé ìwọ ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni yóò dúró? Wọ́n ìdarí wà lọ́dọ̀ rẹ, kí a lè má bẹ̀rù rẹ. Èmi dúró de Olúwa, ọkàn mi sì dúró, àti inú ọ̀rọ̀ rẹ̀ ni èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Ísírẹ́lì, ìwọ nírètí lọ́dọ̀ Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè gbé wà. Òun sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ẹ jọ̀wọ́ kí a jókòó. Ẹ̀kọ́ kíkà fún ìsìn pàtàkì yìí ní a rí ní Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkejì. A ó kà á láti ẹsẹ̀ ìkíní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì balẹ̀ olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn lé ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ lé èdè rẹ̀. Àá sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n fún ara wọn pé, wò ó,
ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe ìhà sì ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù lé èdè wa nínú èyí tí a bí wa èyí ni ọ̀rọ̀ Olúwa. a ó tẹ̀síwájú nípa kíkọ orin nínú ìwé orin mímọ́ 277 277. fi ọpẹ́ àfihàn fún Olúwa nítorí ẹ̀dá ẹ̀mí wa sí láti tún mọ ọjọ́ Pentecost ti ọdún yìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ fún ìṣẹ̀dá ìjọ rẹ èyí tó jẹ́ pé a ń ṣe ìrántí rẹ̀ lọ́jọ́ òní. A sì dúpẹ́ fún ìbùkún ti ẹ̀mí mímọ́ nínú èyí tó jẹ́ pé lónìí àwa ní ìgboyà láti tọ̀ bàbá wa tí ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ ń ké ábà bàbá nínú wa nítorí ọmọ la jẹ́. A dúpẹ́ fún ẹ̀mí rẹ tó ń gbé inú ẹnì kọ̀ọ̀kan wa. A sì dúpẹ́ pàṣẹ ẹ̀mí yìí la fi lè rí ojú rere rẹ àti láti rí àánú gbà bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ lọ́jọ́ òní. Olúwa ṣe ojú inú wa. Àwa fẹ́ ní ìmọ̀ sí fún àkókò tí a wà nínú rẹ̀ yìí, ìbùkún tó sì tinú rẹ̀ jáde kó lè jẹ́ àjẹmọ́nú oníkálukú wa. Gbọ́ aláṣẹ ọ̀run nítorí ọlá ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ kí a jókòó. Mo kí oníkálukú wa pé a kú ìsinmi ọjọ́ òní. Èní ni ọjọ́ ìsinmi ti Pentecost tí inú èyí tó jẹ́ pé a ń ṣe ìrántí àyájọ́ tí ẹ̀mí mímọ́ tí ó sọ̀kalẹ̀ sínú ìjọ rẹ̀. Mo kí wa pé a kú oríire lórúkọ Jésù. Ìwòye àmọ́dún àníwá ọtí. Ìbùkún
tó sì ti inú ẹ̀bùn ẹ̀mí mọ̀ yìí wá lórúkọ Jésù lónìí Ọlọ́run á pè fún ọ o ò ní lọ o ò ní padà lọlé lọ́wọ́ òfo. Lẹ́ẹ̀kan sí i I will say happy birthday and anniversary celebration to all of you in the name of Jesus. And you know that whenever there is birthday or anniversary, we are always happy because it's a joyful event. And on each event, we normally give thanks to God. And that is why lẹ́ni ìsìn ọpẹ́ lélẹ́yìí à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí today we are celebrating the birth of the church. Today is the birthday of the church of God in the whole world. Kó tó tó ọjọ́ òní kò sí nǹkan tá à ń pè ní church. Kò sí nǹkan tá à ń pè ní church. A ní synagogue, a ní temple, but the church of God, ẹ̀mí mímọ́ ló give back to it. Èmi tó sì jẹ́ pé tá ń ṣe ìrántí rẹ̀ àyájọ́ òní tí ẹ̀mí mímọ́ tí ó bà lé ìjọ rẹ̀ nínú èyí tó jẹ́ pé àwọn just gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ 120 people disciples ló wà ní orí òkè ilé níbi tí wọ́n ti ń gbàdúrà tí ẹ̀mí mọ̀ yìí dé ṣùgbọ́n kí ọjọ́ náà ó tó pin 120 ó ti ju 3,000 men nìkan ni láìsí women a dẹ̀ mọ̀ pé kò sí ẹni ìpéjọpọ̀ tá a máa ní tí kìí ṣe àwọn obìnrin ló máa ń pọ̀ jù definitely lọ́jọ́ náà around be 10,000 people ló kún ìjọ and started what we call church today. And you will know that the church of God started in a big way with multitude, not with just one or two people. So we are celebrating that today, and it is an anniversary to remember or to commemorate the day when the Holy Spirit in full force come upon the people of God, and it was in full manifestation. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn nígbà tó ń gòkè rí ọ̀run nírú àyájọ́ 10 days ago ó ní pé kí wọ́n má ṣe kúrò ní Jerusalem kí wọ́n dúró títí di ìgbà tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ máa fi sọ̀kalẹ̀. So they have been waiting, expecting the promise of Jesus. At the dot of 40 days sí ìgbà tí wọ́n ṣe Passover, nítorí àkókò Passover ni wọ́n kan Jésù mọ́ àgbélébùú. 40 days after Passover ni a gbà Jésù sókè, and 10 days after ìgbàsókè rẹ̀ ni Pentecost. Láti Passover sí Pentecost 50 days ni. It is an annual celebration. It's not the church that brought Pentecost to us. It has been in existence bí Passover bó ṣe wà before kí Jésù gan fúnra rẹ̀ kó tó wá sínú ayé. And Pentecost was a Jewish festival, or what we call the feast of of Thanksgiving, and this is Thanksgiving for good crop harvest. Ìgbà harvest ni Pentecost máa ń fall sí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣe o fún ohun èso ilẹ̀ tó fún wa fún increase. And we know that on the day of Pentecost, which is 10 days after ascension
as they prayed and waited in obedience to Jesus' command, the promised Holy Spirit came by a sound from heaven. Gẹ́gẹ́ bí ìlérí Jésù níbi tí àwọn ọmọ ẹ̀yìn ti ń gbàdúrà gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn gan ò mọ̀ pé ọjọ́ Pentecost ni ẹ̀mí máa sọ̀kalẹ̀. Ẹ̀kọ́ kan tí mo rí kọ́ níbẹ̀ kò ju pé lónìí àwọn ènìyàn wa wọn ní sùúrù tó láti dúró níwájú Ọlọ́run láti wo ojú Ọlọ́run fún májẹ̀mú tàbí ìlérí Ọlọ́run. Èyí ń jẹ́ ká pàdánù, ká gbà pé àwọn ọmọ ẹ̀yìn wọn dúró bó ṣe kán dúró ní ọjọ́ náà lọ́hùn-ún, ẹ̀mí mọ̀ ní sọ̀kalẹ̀. They are waiting on the Lord God in prayer and seeking his face. Ó jẹ́ okùnfà tó jẹ́ pé ẹ̀mí mímọ́ fi dé bá wọn ní ìgbà tó dé bá wọn. Lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àkókò ẹ̀mí mímọ́ ti lọ, àkókò ẹ̀mí mímọ́ ò lọ. Àwa fúnra wa la wà ní position tó yẹ ká wà. Ìdí nìyí tó jẹ́ pé a rí signs of Pentecost under normal conditions. Nígbà tá a bá sọ pé à ń ṣe ìrántí a sì ń ṣe ayẹyẹ ọjọ́ Pentecost, ó yẹ ká máa rí manifestation nínú ayé wa lójoojúmọ́. Lẹ́ni bá ọjọ́ ìsinmi ọ̀pọ̀lọpọ̀ ibi lọ oníkálùkù wa ti péjọpọ̀ síbí. Bá a ṣe wà níbí inú wa ọ̀ṣọ̀kan, ẹlòmíì wá láti ilé olóògógóró, ẹlòmíì gan tó wá láti ilé ọjọ́ wo ló gbàdúrà kẹ́yìn, ibi ló tún tíṣẹ̀ tó máa gbàdúrà lónìí. So in as much tó jẹ́ pé inú wa ọ̀ṣọ̀kan, we can't be expecting nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost lọ́jọ́ kìíní àná nígbà tí ìmọ̀ wọn ṣọ̀kan tí wọ́n ń wojú Ọlọ́run tí Ọlọ́run sì dá wọn lóhùn. Bíbélì sọ fún wa pé ó ní ẹ̀là ahọ́n bí iná ó bà lé orí oníkálukú wọn, wọ́n wá bẹ̀ sí fi èdè tuntun sọ̀rọ̀. It was on this feast day that God poured out his Holy Spirit on the disciples of Jesus with such great power and manifestation of flames of fire resting on each of them, and they started speaking in unknown new tongues. To the extent tó jẹ́ pé àwọn gan fúnra wọn ó jọ wọ́n lójú, àwọn tó sì jẹ́ pé wọ́n jẹ́ olùsìn tí wọ́n wá fún ti àjọ ìrékọjá àti Pentecost, tí wọ́n gbọ́ ìró èfùfùlẹ̀lẹ̀ Pentecost Holy Spirit tọ́ndẹ̀ tó wá rí i pé nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá ni pé àwọn ọmọ ẹ̀yìn wá bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi èdè sọ̀rọ̀. Wọ́n sá wá, ẹ̀rù bà wọ́n ní nígbà tó ń dọ́dọ̀ wọn ní láìsí àní-àní àwọn ẹ̀ ti mutí yó. But Pétérù ló wá dìde tó sọ wọn pé eléyìí ò kì í ṣe ọtí mímu o, because the Holy Spirit is an invaluable instrument in the life of the church. And that was why tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó ní ẹ má ṣe kúrò ní Jerusalem o until you receive this baptism. Ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Kì í ṣe agbára tán fi ń jà o, agbára tó jẹ́ pé ó fún ọ ní boldness to testify about Jesus, to speak the good news with boldness. Ìròyìn ayọ̀ tó wá látọ̀dọ̀ Jésù Kristi, agbára láti lè fi sọ ọ́ láìsí ìbẹ̀rù. Nípasẹ̀ láìsí ẹ̀mí mímọ́ ìjọ ò lè bẹ̀rẹ̀.
bó tilẹ̀ jẹ́ pé kó tó àkókò yìí ẹ̀mí mímọ́ ti wà ṣùgbọ́n kò wà ní ẹ̀kúnrẹ́rẹ́ fún gbogbo ènìyàn. A wá sórí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nígbà tó bá tún lò wọ́n tán á tún kúrò, and ó ń dọ̀t àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run fẹ́ lò ní. ẹ wo ayé ìgbà Sọ́ọ̀ nígbà tí Sọ́ọ̀ kúrò lọ́dọ̀ Sámúẹ́lì lẹ́yìn ìgbà tí ó wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá ẹ̀ tó sọnù tó wá dọ́dọ̀ rẹ̀. Bíbélì sọ fún mi pé ó ní nígbà tó ń lọ ó ní ẹ̀mí mímọ́ ń balẹ̀ tó di ẹ̀sẹ̀ tó jẹ́ pé òun náà sọ àsọtẹ́lẹ̀. Ẹ̀tún wá ní sáà kan nígbà tó yá ẹ̀mí mímọ́ ó fi sílẹ̀, wọ́n wá ní ẹ̀mí èṣù ó wá balẹ̀. Àwọn bíi Elisha gbogbo wọn yẹn ni wọ́n ní ẹ̀mí mímọ́, but not to everybody. But now the Spirit is available for as many. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, one, that is the condition, to be born again, and not just merely born again. Your vessels must be made clean, nítorí ẹ̀mí mímọ́ la pé kò lè gbé ibi tó dọ̀tí, and that is one of the major problems tá a ní lónìí. A sọ pé wọ́n lè fèdè fọ̀, wọ́n lè ṣe bí ayé wa ṣe rí presently ní ayé àwọn àpọ́sítélì ìgbà yẹn ṣe rí. Ìyàtọ̀ wà ń bẹ o, àwọn wà ní mímọ́, oríṣiríṣi nǹkan la kó mọ́ra, and that was why lọ́sẹ̀ tó kọjá lọ́jọ́ ìsinmi tó kọjá tẹ́ bá rántí, Bíbélì nínú ìwé Kólósè ó ní ká máa ṣe àfẹ́rí ohun tí ń bẹ lókè, kì í ṣe ohun tí ń bẹ nínú ayé. Ohun tó wà nínú ayé tá à ń kó mọ́ra kò lè jẹ́ kí ẹ̀mí mímọ́ kó wá sínú ayé wa easily. Àwọn àǹfààní tó jẹ́ pé oníkálùkù wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ìjọ tí a ń rí gbà látọ̀dọ̀ ẹ̀mí mímọ́ tó jẹ́ pé a ń ṣe àjájọ́ rẹ̀ lónìí, ó ní pé it teaches us. Òun ni ǹjẹ́ ó dàbí ẹni pé Bíbélì kó dàbí just ordinary literature book. Ẹ̀mí mímọ́ ló ń fi ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí yé wa, nítorí pé nípasẹ̀ ẹ̀mí la fi kọ Bíbélì, kì í ṣe nípa ìmọ̀ ènìyàn. Ẹ̀mí ló sì lè mọ nǹkan ẹ̀mí. Nígbà tí ẹ̀mí mímọ́ bá wà nínú ayé ẹ, wàá lè understand the Bible better, because the word of God is spirit and life. It's not just ordinary paper. It's not just ordinary writing. No. It's spirit. Ìmísí Ọlọ́run ni ọ̀rọ̀ yìí. Ẹ tó bá dẹ̀ ní ẹ̀mí mímọ́ ló jẹ́ pé tó bá gbé Bíbélì á ní ìtumọ̀ sí, kò ní dàbí ordinary newspaper or story book. Ìkíní nìyẹn. Ìkejì, he lives with us and in us. Inú wa ló ń gbé, nítorí òun ló ń fún wa ní agbára, kò gbé ìta wa. Bí Jésù ṣe ń gbé inú wa, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí máa ń gbé inú wa. Tó bá ń gbé inú rẹ, kò sí bó ṣe lè ṣe, ó kórìíra ẹ̀ṣẹ̀. Tó bá wà níbí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ kò jẹ́ lójú, ó kàn ń fi ṣe yẹ̀yẹ́, ó fi ń ṣeré ni, definitely the Holy Spirit is not in you. O lè kọrin o lè wàásù bó ṣe wàásù yìí o, but in as far tó bá jẹ́ pé o ti ń fi ẹ̀ṣẹ̀ fíra, it can't live in you. It can't live in you. 3, it reminds us of Jesus' words. If it surprise you on that day of Pentecost, nígbà tí Pétérù dìde tó bẹ̀rẹ̀ sí wàásù, ẹ rí i pé ó kàn quote from different books, from different books of prophets, Old Testament, and wàá wá béèrè pé ìgbà wo ni ìmọ̀ yìí débẹ̀, ìgbà wo ló ka ìwé jinlẹ̀ débẹ̀. Ẹ̀mí mímọ́ ni o.
ẹ̀mí mọ́ will remind us of Jesus' words. A rán wa létí ohun gbogbo. Ìkẹrin, he convinces us of sin. Ẹlòmíì conscience ẹ ti lọ pátápátá, a ti dè mọ́lẹ̀ sí abẹ́ àpáta. Omi a ti fi ìyẹn ní ẹ̀rí ọkàn ni o, a ti fi iná a ti fi jó tó jẹ́ pé ó ti di òkú. But ẹ̀mí mímọ́ kò jẹ́ kí ẹ̀rí ọkàn wa kó dá òkú, ó ti jí ẹ̀rí ọkàn wa, ó jí dìde. So tó bá ṣe nǹkan tí ò da immediately láti sọ fún ẹ pé nǹkan tó ṣe yẹn ò da. Tẹ ẹ bá rí anybody tó ń ṣe nǹkan tí ò da, tí ò dẹ̀ mọ̀ pé nǹkan tí ò da lòun ṣe, kẹ́ mọ̀ pé ẹni yẹn kì í ṣe, kò ní ẹ̀mí mímọ́. Ó lè jẹ́ bíṣọ̀bù bíi tèmi o, kó máa hùwà ìbàjẹ́, kó má dẹ̀ rí nǹkan tó burú ní nǹkan tó ń ṣe. Nítorí tí ẹ̀mí mímọ́ bá wà nínú ayé ẹ, á sọ fún ẹ pé nǹkan tó ṣe yẹn ẹ̀ṣẹ̀ ni, nǹkan tó ṣe yẹn ò dáa. Ìkarùn-ún, it shows us God's righteousness, right living. Ìgbé ayé tó jẹ́ pé ó correct tí Ọlọ́run fẹ́ ká máa gbé, òun ló máa sọ fún wa pé bọ́lá ṣe fẹ́ kó ṣe lélẹ̀, bó ṣe fẹ́ kó sọ̀rọ̀ lélẹ̀, bó ṣe fẹ́ kó rìn lélẹ̀. Òun ló máa ń direct wa to live a righteous life. On your own, you can't live a righteous life. It will be difficult because flesh cannot please God. The Holy Spirit of God tó wà in you ló máa mọ nǹkan tó lọ́n fẹ́ torí as a right thing. So it's the Holy Spirit that will direct your footsteps. And six, he announces God's judgment on evil. Òun ló sọ fún wa nípa ti ìdájọ́ àwọn nǹkan tí ò dáa, pé àtọ́bá ṣe lè ẹ̀ṣẹ̀ ni, ó yẹ fún ikú, ó yẹ fún punishment, ó yẹ fún gbogbo ẹ̀. Ìwọ tó o bá dẹ̀ fẹ́ kí ìbínú Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run kó wá sórí ẹ, ó di dandan you will refrain. Wàá yẹ̀ba, o ní tẹ̀síwájú láti tẹ̀lé àwọn irú ìwà bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ ló ń jẹ́ ká mọ̀ ọ́. Nígbà míì tí ẹlòmíì bá sọ pé kò ṣeé ṣe kéèyàn má live without committing sin, it is because you don't have the Holy Spirit in you. If you have the Holy Spirit in you, He will guide you in all truth. He will tell you what is good and what is bad, what to do and what not to do. He will tell you the way of God, the will of God. 7, He guides us into truth. Òun ló ń tọ́ wa sọ́nà òtítọ́ o. In us, there is no truth in us. Òun ló ní tá a bá sọ pé a ní ẹ̀ṣẹ̀, òtítọ́ kankan ò sí nínú wa. But for us to walk in the way of truth, you need the Holy Spirit. A nílò ẹ̀mí mímọ́ tí ó máa darí ìṣiṣẹ́ wa láti ṣe ohun tó tọ́nà, ohun tó dára. 8, He gives insight into future events. Ẹ̀mí mímọ́ ló jẹ́ ká la máa ń pè ní olófòófó. Wọ́n ní báwo ló ṣe mọ̀? Ó mọ̀ nítorí ó mọ̀ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ó mọ̀ bí ọjọ́ ọ̀la ẹ ṣe máa rí, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la ẹ, ó mọ̀ nǹkan tó jẹ́ pé ó máa déwájú bá. And right now, if you have made friend with him, if you make friend with him, he will tell you pé ibi tó fẹ́ lọ yẹn má lọ bẹ̀rù bẹ̀yẹn ò dáa. He knows your future. He knows future events. What God will do next, he knows it. Nítorí ó mọ inú Ọlọ́run ni.
So 9, he brings glory to Christ. Jésù fúnra ẹ̀ sọ ó ní he will not glorify himself but he will glorify me. Tẹ́ ẹ bá rí anybody tó pera ẹ̀ lọ́mọ Ọlọ́run tó ń ṣògo nínú ara kó mọ̀ pé kò ní ẹ̀mí Ọlọ́run nínú, because tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú ayé ẹ̀ kò ní lè yànga fúnra ẹ̀. Gbogbo ògo ta ló máa fún? Ọlọ́run. Ádà ó fẹ́ kò fẹ́, but nítorí pé ẹ̀mí mímọ́ ń gbé inú rẹ̀, ẹ̀mí mímọ́ gan ò ní glorify ara ẹ̀ ká má ṣe sọ pé ìwọ fúnra ẹ̀. Nígbà tó bá rí some ministers of God bóyá Ọlọ́run ṣe miracle kan nípasẹ̀ wọn àwọn abẹ̀ sí wúgọ́ ṣe ìfá Bíbélì sọ ní kí lo ní tí kì í ṣe pé a fi fún ọ. Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ta ṣé agbára ẹ̀ ló fi ṣe. Immediately abẹ̀ sí fi ògo fún Ọlọ́run. Ìkẹwàá, he convinced the world of sin and of righteousness and of judgment. That is the word apart from you. Kò dìgbà tí nígbà tí ohun gbogbo bá máa wá sópin, kò dìgbà tó jẹ́ pé ó ní ẹni tí ò gba ọmọ gbọ́ ó ní àti dá a lẹ́jọ́ náà. Kì í ṣe Ọlọ́run ló dá lẹ́jọ́ o, for the mere fact pé kò gba Jésù gbọ́. That is the judgment, and it is the Spirit of God. Ìkọkànlá, he empowers us to preach the gospel, the good news with boldness and make us to fulfill the Great Commission. Kí ni major work àwọn ọmọ ẹ̀yìn immediately tí wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́? Could you believe pé àwọn oríṣiríṣi ẹ̀yà tí wọ́n wá sọ́dọ̀ wọn from different nations tí wọ́n wá kí náà sọ ní ṣebí àwọn wọ̀nyí Galilean ni wọ́n, but a gbọ́ tí wọ́n fi èdè wa sọ̀rọ̀, èdè wọn tán dẹ̀ fi ń sọ̀rọ̀ yẹn kì í ṣe just ordinary ọ̀rọ̀, is preaching the gospel, so that kò sí àwọn tó wá sí ibi ìpéjọpọ̀ yẹn lọ́jọ́ yẹn tán wá from different nations tí wọ́n gbọ́ ìwàásù, and that was why tó jẹ́ pé easily the heart of people were pricked. How will Peter alone kó jẹ́ pé òun ló wàásù tó jẹ́ pé bíi ten bá ṣe estimate lẹ́ẹ̀kan kó ṣe bíi 10,000 ló máa wà converted in a single day. Bí ó sì pé àǹkì dẹ̀ ṣe gbogbo ọ̀nà ó jẹ́ pé wọ́n gbọ́ Hebrew. Bí ó sì pé bí Ọlọ́run ṣe fún wọn ní ọ̀rọ̀ sọ. There was a period we ministered to a lady. It's just to cut it short. After the deliverance, God said, why can't you minister the baptism to this lady? Okay, a ṣí ìwé Lúùkù fún orí kọkànlá níbi tí Jésù ti sọ pé tẹ́ bá béèrè àkàrà lọ́wọ́ bàbá yín kò ní fún yín ní òkúta, bó bá ṣe ẹja ni kò ní fún yín ní àkekèé. Ó ní mélòó bí ẹ bá béèrè ẹ̀mí mímọ́ lọ́wọ́ bàbá yín tí ò ní fún yín. A dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ibi tó kà yẹn ìjọ bìlí pé tó ń bá béèrè ẹ̀mí mímọ́ lọ́wọ́ Ọlọ́run pé á fún, ó ní Ọlọ́run believe. Ok, ní Bible wà ká gbàdúrà. Bí Bíbélì yẹn ṣe ń kàn mí lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ ló ṣe burst into tongue. Kò sẹ́ni tó gbàdúrà fún wọn. Ẹ̀mí mímọ́ yẹn ó dé bí ìgbà ayé Pentecost ni, and immediately she started speaking in tongues to the extent tó jẹ́ pé in fact we were very baffled. Ẹ̀rù bà wá, because to me personally I have never witnessed baptism in that nature. But ibi tí mo ń lọ ni pé Catholic lóbìnrin yìí. The thing happened on Saturday, no, on Friday.
On Sunday she went for mass 7:30 mass. Bó ṣe dé church bó ṣe nìkan gbàdúrà tó la ẹnu láti máa gbàdúrà tongue. Èdè ló bẹ̀ sí fi ń sọ̀rọ̀ kì í ṣe pé willingly bó ṣe la ẹnu ẹ̀ ní kí yẹn bẹ̀ sí ó wà conscious ó dákẹ́. Ìgbà tó tún yá ó ní pé kó tún bẹ̀rẹ̀ ó tún bẹ̀rẹ̀ throughout tó ń fi parí service yẹn kò sọ̀rọ̀ mọ́. Nígbà tán dẹ̀ máa parí service lady tó jókòó tì í ó wá sọ́dọ̀ rẹ̀ ó ní sister ó ní ṣé Ìgbò ni ẹ ni ó ní rárá pé o kì í ṣe Ìgbò. Ṣé o gbé ilẹ̀ Ìgbò rí ó ní rárá. Ṣé àwọn Ìgbò lẹ́jọ́ ń gbé ilé ibi tẹ́ ó ní rárá ó ní inú campus ló ń gbé pé òun bá ẹni but òun gbàdúrà pẹ̀lú Igbo language fluently lẹ́ẹ̀kan. Sista òkúkú mọ nǹkan tó ń sọ ó kàn rí pé òun ṣàhàn la ẹnu tí nǹkan jáde ni which confirmed to me on that day pé exactly what happened during the day of Pentecost. Tẹ́nìkan bá wá dé bá mi báyìí ó sọ pé jẹ̀yẹ́ ni gbogbo ẹ̀ máa sọ fún ẹ pé personally I have witnessed it, I have seen it, I have tasted it and I can confirm it with 100% assurance. So lọ́jọ́ yẹn ẹ wo Pétérù tó jẹ́ pé ó bẹ̀rù ju nǹkan mi ọmọ kékeré ló wá arákùnrin ó mà dàbẹ́ ni pé mo rí ẹ lọ́dọ̀ Jésù rí ó wá bẹ̀ sí ó ń búra ó ṣépè pé ẹni tó bá sọ pé ó rí mi lọ́dọ̀ ẹ̀ nǹkan bá ọmọ kékeré. Peter that was so timid and this disciple after Jesus ascended they were hiding in a place, locked the door, but nígbà tí ẹ̀mí mọ́dé ó tú wọn sí hòhò ó tú wọn síta tó ń bá fẹ́ farapamọ́ lọ́jọ́ yẹn ǹjẹ́ ó ṣe é ṣe fún wọn láti farapamọ́. Ta ló sọ fún Pétérù pé ó yá kó bẹ̀rẹ̀ sí wàásù? Kò sí. Right there lọ́jọ́ yẹn látọjọ́ yẹn wọ́n bẹ̀ sí bẹ́ síta agbára tó ní a máa gbà nìyẹn nígbà tí ẹ̀mí mọ́ bá dé wọn. And ó ní ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi. That is the main purpose. Ẹlẹ́rìí lónìí tí ọ̀pọ̀lọpọ̀ bá tẹ́rù ń bà wá láti wàásù it's just because we lack the baptism of the Holy Spirit. Ìkarùn-ún it transforms life. No wonder ó ní ẹnikẹ́ni tí ó bá wà nínú Kristi ó di ẹ̀dá tuntun. Ó ní kíyèsí ohun àtijọ́ ó ti kọjá lọ. Ẹ̀mí mímọ́ nínú ayé ẹ ló lè transform life ẹ to become new. Tó jẹ́ pé tó bá rí ẹ̀ṣẹ̀ báyìí ó kórìíra ẹ̀ á dàbí bí ìgbẹ́ lójú ẹ̀. You will not have bẹ́ẹ̀ ó ti ń da tẹ́lẹ̀ o tó jẹ́ pé inú ẹ̀ ń dùn ṣùgbọ́n ẹ̀mí mímọ́ yìí ló máa jẹ́ ó dàbí ìgbẹ́ lójú ẹ̀ tó jẹ́ pé ò ní lè súnmọ́. Ìwọ tó ti ń mu sìgá tẹ́lẹ̀ tó jẹ́ pé tó o bá rí sìgá mu ní ìṣẹ́jú bíi mélòó kan inú ẹ̀ ò ní dùn. Nígbà tí o bá gba Kristi sínú ayé ẹ tí ẹ̀mí mímọ́ dẹ̀ ń gbé bẹ̀ ní ẹnu ọ̀nà ń bẹ̀ ẹ́ bó bá rẹ́ni tó ń mu sìgá tó ń rẹ̀ fẹ́ débi wàá sá kúrò ń bẹ̀. Ẹ̀mí mímọ́ ni òun ló kórìíra ẹ̀ nínú ayé ẹ̀. He transforms life. And 13, he enables us to live a good Christian life. Without Holy Spirit, there is no way you can live a victorious Christian life. You see, the Holy Spirit has been active among people from the beginning of time, but after Pentecost, he came to live in all believers, and the life of the believers totally transformed, and up to today. Wọ́n ní wọ́n fi èdè sọ̀rọ̀. The tongues symbolize speech and the communication of the good news. Ohùn tí wọ́n fi ń sọ̀rọ̀ ńgbà yẹn kì í ṣe àwọn fúnra wọn ohùn ẹ̀mí mímọ́ ni ẹ̀mí mímọ́ ló ń gba ẹnu wọn sọ̀rọ̀. Òun ni Ọlọ́run sọ pé ó ní tí wọ́n bá mú ẹ dé iwájú àwọn àgbà ó ní má ronú nǹkan tó máa sọ ó ní tó bá ti la ẹnu ẹ ọ̀rọ̀ á jáde
ẹ̀mí mímọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. That was the tongue on that day. And the fire symbolizes God's purifying power and presence. Ẹ̀mí mímọ́ ló ń purify ayé wa. Iná yẹn òun lójú ẹ̀ṣẹ̀ àti èérí ìdọ̀tí tó bá wà nínú ayé wa á jorun. So our life will become pure for the habitation of the Holy Spirit. So lénìí tí a ń ṣe àjọyọ̀ ìrántí ọjọ́ tí a dá ìjọ Ọlọ́run sílẹ̀ àti tí ẹ̀mí mímọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní àkọ́tún nínú ayé ènìyàn àti nínú ayé ìjọ rẹ̀, ó yẹ káwa lépa ìdí pàtàkì tí Ọlọ́run fi eléyìí sílẹ̀ káwa náà lè ní ìpín nínú rẹ̀. Nítorí ẹnikẹ́ni tí ẹ̀mí Ọlọ́run bá gbé inú rẹ̀ kì í ṣe ọmọ Ọlọ́run o. Ó ní ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tó bá ń sìn wọ́n gbọ́dọ̀ sí nínú ẹ̀mí àti òtítọ́. It is only through this Holy Spirit, baptism of the Holy Spirit, that you can worship God in the real sense of it. As we celebrate the Pentecost Sunday today, may the empowerment of God come upon you completely and overhaul your life and make you new and make your ways new. The effect of the Holy Spirit baptism on the weak and frightened disciples, embolden them, overwhelm them, and their life turned totally to another being. And this we expect that the Lord will repeat in your life today. And ẹ̀yin ọmọ Ọlọ́run, there is no point kó jẹ́ pé ọdọọdún la ń celebrate eléyìí. Ó bá tún dọdún tó ń bọ̀ àtúnṣe Pentecost. But kí ni Pentecost gan kí ló mú ṣe nínú ayé ẹ ju pé it has become a tradition. Without knowing that it has meaning. Anybody that seeks the Lord will find him. I have itemized 13 reasons or purposes why the Holy Spirit came upon the church. If you desire it and you pant after it, definitely Ọlọ́run á fi fún ọ. Tiẹ̀ ni to seek the face of God and to be in a correct life that you're supposed to. Ẹ wá wo weak Peter nígbà tó wàásù tán, Bíbélì sọ fún mi pé ó ní ọkàn àwọn èèyàn gbọgbẹ́. Wọ́n wá béèrè, ará kí ni kí àwa kí ó ṣe? Wọ́n á sọ fún mi pé èrò mi pìwàdà. And that is the real point today. Èrò mi kẹ́pa ìwà yín dà, ká ṣe baptisi yín, ẹ ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìrònúpìwàdà first, that is the first step. Òun ni nínú ìjọba tá a fi máa bèrè kí wọ́n tó ṣe baptisi ní ǹjẹ́ ìwọ kọ èṣù àti gbogbo ẹ̀ṣẹ̀ àti gbogbo iṣẹ́ rẹ̀ sílẹ̀, because that is the first step to salvation, to being born again. Ọ̀pọ̀lọpọ̀ wa àparọ́ ni o, nǹkan tá a kọ̀ sílẹ̀ lálá kọ̀ sílẹ̀. Tá a bá ti ṣe baptism tán a tún padà sínú ẹ̀ṣẹ̀ o, nǹkan tá a lá kọ̀ sílẹ̀ ni o. And that is why tó jẹ́ pé ẹ̀mí mímọ́ fi wà active in our lives and in the church, because we took wrong step, and in fact by the time tó sọ pé o kọ̀ sílẹ̀ o ti tún parọ́ o dẹ̀ kọ̀ lẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa irọ́ la fi tẹ́lẹ̀ baptism tá a ṣe, nítorí ẹ ń bèrè lọ́wọ́ wa pé ṣé a kọ̀ àwọn nǹkan wọ̀nyí sílẹ̀, aláàkọ̀ sílẹ̀ àdẹ̀kọ̀ sílẹ̀, irọ́ dẹ̀ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà mi ni pé kí mo sì mọ̀ ni pé the Holy Spirit is available for us even now
as many that can come unto God. But first of all, ask God to do overhauling in your life by coming to Him, confessing your sins, ask for forgiveness, and pray that the Lord will use the blood of Jesus to wash you clean. Now, ìyẹn ni pé o ti prepare ground for the Holy Spirit to come, and then you ask God. It is your promise. I pray, Lord, release your Holy Spirit into my life, and we do. But kì í ṣe nínú ẹ̀ṣẹ̀ o. If any man does not have the Spirit of Christ, that is the Holy Spirit, he is not a Christian. Because by the time tó bá dúró níwájú Ọlọ́run ò lè mẹ́ nítorí pé it is the Holy Spirit that birth òun ló wẹ̀ ìjọ tó sọ ìjọ dà mímọ́, and the Holy Spirit is still here in the church, yet we do not see the manifestations of His power like during the disciples' day. And tó bá dẹ̀ jẹ́ pé ó wà láàrin wa tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe, whose fault? It is our fault. Right from we clergy to you lay, we must look inward to our lives and come before Him. We must call a solemn assembly whereby we examine ourselves and purge our lives from dead works. Number sọ pé dead works, that is sin. And ask God. God is merciful, because ọjọ́ ń súnmọ́ etílé. Àkókò ló jẹ́ pé a nílò ìwàásù ju ti tẹ́ àtẹ̀yìnwá lọ, and we must all rise to preach the gospel. You cannot preach God best and get to your destiny, the destiny of your life, without the Holy Spirit. Even do the work of God, or even make tremendous success. Tó bá jẹ́ pé nínú iṣẹ́ you are making success, that is not the limit for your life. The fullness is what you need. So if the Holy Spirit should come upon you, then you will see the fullness of the purpose and plan of God for your life. The greatest thing you need is the Holy Spirit. He is ready to come only if you can ask Him. Why not ask God for His power today? Ẹ jẹ́ ká gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀, wo ìgbé ayé rẹ wò. Ǹjẹ́ o wà ní irú ipò tí Ọlọ́run fẹ́ kó o wà? Àwọn ọmọ ẹ̀yìn wọ́n dúró ní Jerusalem gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wọn. Ìdúró wọn ò já sásán. Tí ìwọ náà bá dúró nínú Kristi lónìí, mo mọ̀ pé ìdúró rẹ ò lè já sásán. What God will give you will come quickly. Àwọn apostoli wọn retí pé ẹ̀mí mọ́ lè tètè wá 10 days after his ascension, and the Holy Spirit came mightily, and you can have the same experience today if only in holiness and purity of life you wait on the Lord. Bàbá ṣe la dúpẹ́ lọ́wọ́ rẹ fún àjọyọ̀ ìbí ìjọ rẹ nínú ayé níhìn, àti fún ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ẹ fún ìjọ àti ẹnì kọ̀ọ̀kan wa, ká má bàa wà lásán, kí ogun èṣù kó má bàa borí wa. Lónìí Olúwa bá ṣe ń ṣe ìrántí, ọ̀run jẹ́ kó ṣílé wa lórí, agbára rẹ jẹ́ kó wọnú ayé wa,
èyí tá a sì gbọ́ lẹ́ni má ṣe jẹ́ kó dá wa lẹ́bi lọ́jọ́ ìkẹyìn gbọ́ aláṣẹ ọ̀run nítorí ọlá ọmọ rẹ Jésù Kristi Olúwa wa. kí Olúwa kí ó pẹ̀lú yín. ẹ jẹ́ kí a kúnlẹ̀ fún àdúrà. àdúrà kúkúrú fún ọjọ́ Pentikọ́sítì. Ọlọ́run ní àyà ọjọ́ òní tí ó ti kọ àyà àwọn ènìyàn rẹ olóòótọ́ nípa yíyàn mọ́lẹ̀ mímọ́ rẹ sí wọn, fi fún wa nípa ẹ̀mí náà kí a lè ní ìrò rere nínú ohun gbogbo, àti síwájú kí a máa yọ̀ nínú ìtùnú rẹ mímọ́ nípasẹ̀ tó yẹ Jésù Kristi olùgbàlà wa, ẹni tó wà tó ń jọba pẹ̀lú rẹ nínú ìṣọ̀kan ẹ̀mí náà, Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kí a béèrè àlàáfíà Ọlọ́run, kí àlàáfíà Ọlọ́run kó lè máa jọba nínú ayé wa àti ní àárín wa. Ọlọ́run ẹni tí ń ṣe olórísun àlàáfíà àti olùfẹ́ ìrẹ́pọ̀, mímọ́ ẹni tí ń ṣe ìyè àìnípẹ̀kun, àti sísìn ẹni tí ń ṣe òmìnira ànítán. Dáàbòbò wa àwọn oníparamọ́ ọmọ ọ̀dọ̀ rẹ ní gbogbo ìkọlù àwọn ọ̀tá wa, kí àwọn ẹni tó gbẹ́kẹ̀lé ààbò rẹ gidigidi máa ń bẹ̀rù agbára ọ̀tákọ̀tá. Àmín. Nítorí agbára Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ ká béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní àkókò tí a ń là kọjá yìí, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó lè máa bá wa gbé. Olúwa bàbá wa tí ń bẹ ní ọ̀run, Olódùmarè àti ayérayé Ọlọ́run, ẹni tó mú adé òwúrọ̀ ọjọ́ òní ní àlàáfíà, fi agbára ńlá rẹ dáàbò wa inú rẹ náà, kí o sì fún wa kí a má ṣubú sínú ẹ̀ṣẹ̀ lónìí, ìyókù oṣù yìí ká má sáré wọnú ewúkéwu, ṣùgbọ́n kí gbogbo iṣẹ́ wa kó lè máa tọ ọ̀dọ̀ rẹ là lẹ́sẹẹsẹ wá, ká lè ṣe ètò tọ́ ní ojú rẹ nígbà gbogbo, nítorí Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tó wà náà jẹ́ Jésù. Ní àyà ọjọ́ òní, ní ọjọ́ Pentikọ́sì, ní agbára ẹ̀mí mọ́, ó bẹ̀ ìjọ rẹ wò, ó bẹ̀rẹ̀ ìjọ rẹ, ó gbé ìyanu rẹ dìde lónìí. Bẹ̀ wá wò, bàbá bẹ̀ wá wò, ọmọ bẹ̀ wá wò. Nínú àlá Bíbélì sọ pé bí iná ó bọ́ sórí wọn, lónìí lórúkọ Jésù tó bọ́ sórí ayé wa. Gbogbo agbára ẹ̀ṣẹ̀ ẹ máa jó dànù, iná yín jó jó ẹ̀ṣẹ̀ dànù, iná yín jó jó àìsàn dànù, iná yín jó jó ogun dànù, iná mímọ́ ogun kòrólà jó jó dànù, agbára mímọ́ jó balẹ̀ wa. Psalm 85:6 sọ pé Olúwa sọ wá jí káwọn ènìyàn kí ó lè yọ̀. Lónìí sọ wá jí, nínú ẹ̀mí sọ wá jí, nínú òkú ènìyàn sọ wá jí. Ọlọ́run ò gbé wa dìde, ẹ mí sí wa, ẹ kún wa, ẹ sọ wá di tuntun, ẹ mú rere, ẹ mú jáde nínú ayé wa. Ògo rẹ tó hàn nínú ìjọ rẹ, ìgbé ayé tuntun jó balẹ̀ wa. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ sínú ayé nínú ọ̀sẹ̀ yìí, kí ojú Ọlọ́run kó máa bá yín lọ, kí ó dì yín mú, kó sàwọn ìyè sí yín lára, kó fi yín lọ́kàn balẹ̀, kó mú yín lára dá nínú ìrere gbogbo, eré àti àánú rẹ̀ kó máa bá yín gbé. Ohun bí kan kò ní ṣẹlẹ̀ sí yín o. Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Ẹ̀mí Ọlọ́run alààyè yóò dúró tì yín, yóò sì tẹ ìmọ́lẹ̀ rẹ̀ yí yín ká, àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ, àti ti Ẹ̀mí Mímọ́, kí ó wà pẹ̀lú yín, kó máa bá yín lọ látòní lọ àti títí láéláé. Orin ìparí ìsìn, orin 278.